Àṣàkẹ́ mo ti gbóyin dé ẹ dákun ẹ wálá. Àṣàkẹ́ mo gbádùn dé mo ní ẹ máa bọ̀ lọ́dọ̀ ọmọ akọrin. Àṣàkẹ́ ọmọ Ògúnmọ́dé èèyàn òun náà ni. Gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀ṣà ooo. Ẹ̀yin ọmọ Tẹ́nígbọlá mo ní ẹ máa bọ̀ wá gbókè àwọn bàbá ẹ̀yin lónìí. Tẹ́nígbọlá ní ìyẹn ọmọ olóbì ìfò òrùṣe. Tẹ́nígbọlá ọmọ oníkoro kìtì òdìdẹ̀fọ̀n. Tèrè nímọ̀lẹ́ ọmọ olóbì mẹ́ẹ̀ẹ́dínlógún. Ihò kéékèèké lásọ bàbá yín lóde ìgbàjọ. Bẹ́ẹ̀ ni ẹ̀dọ̀ gbọ́dọ̀ kan tí ẹni tó dé Ìjẹ̀ṣà. Èyí ò ní níbẹ̀ wálé fún mi kí n ròǹjó ṣẹṣẹrẹ kúrúdó olóye. Wọ́n ní jólóye dùn rán Ìjẹ̀ṣà. Ta ni ó jólóye dùn mí lọ́la? Ìjẹ̀ṣà kéékèèké bí ẹni fi láàlì lé mọ́ lọ́wọ́. Mo mọ bí wọ́n ti kì Ìjẹ̀ṣà títí fúnni lóbì ìtógó. Mo mọ bí wọ́n ti kọ́ ọmọ wá títí yọ kóńdó tì ní. Mo mọ bí wọ́n ti kí bàbá yín títí fi lè ṣẹ́ gbani lẹ́nu. Tá bá sọ báyìí náà, Tẹ́nígbọlá òṣèré ọmọ olóbì ìṣèje. Òṣèré ọmọ olóbì ìṣẹ̀fàlẹ́ lòṣèré ọmọ olóbì mẹ́ẹ̀ẹ́dínlógún. Wọ́n á mọ̀ fúnni lówó, wọ́n á mọ̀ fúnni lóúnjẹ. Tá bá wá sọ báyìí náà, wọ́n á lọ́dún burú òṣèré ọmọ olóbì ìfò òrùṣe. Kọ́lá ọmọ oníkó kìtì òdìdẹ̀fọ̀n. Tèrè nímọ̀lẹ́ ọmọ olóbì ìkàjẹ́bọ́ kan ń dé álọ́mú. Wọ́n á mọ̀ múlẹ̀ iṣẹ́ wọn á mọ̀ fi gbani lẹ́nu. Wọ́n bá wá sọ báyìí náà, wọ́n á ní Ìjẹ̀ṣà orídìí ìsànà ilé lẹ́rú ọwá tí múná roko àlùbọ́ọ̀gẹ̀ ìdárò àlùbárúgbó ta gẹ́gẹ́. Wọ́n á mọ̀ yọ kóńdó wọn á sì mọ̀ yọ kùmọ̀. Tẹ́nígbọlá ooo. Ìjẹ̀ṣà Àbẹ̀ní tí mo gbọ́ tí kalẹ̀ tán béèrè ọ̀wẹ̀. Ogun torí nǹkan ogun jà Haúsá. Ogun torí obì ogun jà Ìjẹ̀ṣà. Ọjọ́ ogun jà Haúsá ogun kókán. Ọjọ́ ogun jà Ìjẹ̀ṣà ogun kóbì lọ. Ọmọ ogun tí ń gbà ní tí ń gbà lọ́wọ́ ẹni.